Kwara State, nestled in the north-central region of Nigeria, has historically been synonymous with peace and tranquility. However, recent years have seen a drastic transformation as insecurity has taken root, with kidnappings becoming the new scourge. This investigative report delves deep into the rising kidnapping epidemic in Kwara State, examining its causes, effects, and the challenges faced by local communities. The genesis of insecurity. The catalyst for this surge in insecurity can be traced back to a series of events in late 2020 and early 2021. The crisis in Igbarapa, a neighboring area in Oyo State, sparked an influx of criminal Fulani gangs into Kwara State. Ní ọjọ́ yẹn, a fẹ́ ṣe ìpàdé ìlú làwọn èèyàn wá wálé láti Èkó, Ìlọrin, Ifẹ̀, gbogbo ẹ̀ wọ́n ṣà ń bọ̀ alé. Abájá àlọ́dọ̀bálẹ̀ bá ṣe àlọ́dọ̀bálẹ̀ ó jòkó báyìí gbogbo náà tó jòkó báyìí náà jòkó báyìí ìyàwó ìbálẹ̀ náà jòkó ìjà kan náà jòkó tiwa àjọ sọ̀rọ̀ àfẹ́ kan náà tí a kàn ń gbọ́ pàápàá ara ìgbọ́dọ̀ ṣe báyìí àbí transformer náà gẹ́gẹ́ bó jẹ́ jẹ́ pé transformer ni kò gbọ́dọ̀ bú báyìí náà kí ló dé ó di pàápàá yóò gbà tó wá ṣe tí wọ́n kojú kan ní aṣọ ọ̀nà ọ̀dọ́ wa tí a rí pé iná ni àbáṣà aṣáwọlé ìṣàwọlé tàṣàwọlé àṣàlọ́bẹ̀ dúró sábẹ́ bẹ́ẹ̀ di ní kálukú méje torí àlìtàn náà àlè ṣe kankan àlè ṣe nítorí àṣà méje níbẹ̀ èyí ṣe ó tó nǹkan bí ọgbọ̀n ìṣẹ́jú tí àwọlé ni wọ́n bá pè á níbi pé ìbá ti bá ráfẹ́ẹ̀lì wọn nínú yàrá náà ni wọ́n ní kódò dẹ̀ fẹ́ sùn ni àwa gan àìlè dìde lákòókò yẹn kẹ́tẹ̀ lẹ́yìn ààrẹ ṣe fẹ̀mí àlè jáde lákòókò yẹn torí wọn èjì kúrò níbi ìtàn tí àṣà yìnbọn náà tí yìnbọn léra kí débi pé wọ́n ṣe mú lẹ́kọ̀ọ́ yẹn ọmọ mọ́níjà lẹ́kọ̀ọ́ àti àwọn mọ́níjà lẹ́kọ̀ọ́ pásítọ̀ tó wà ní CAC wọ́n lọ mú náà gbàtí wọ́n lọ mú náà ṣó ìdájọ́ gbàtí wọ́n bọ̀ náà ni wọ́n rí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gbàtà ṣe débì yìí ẹni tí ó ti kú láti débì báyìí ó dá òun dà jẹ́ ká bá gbé lọ sọ́sibítù ní wọ́n ló bọ̀ ti kú. The night was marked by frigid weather and heavy rainfall. It happened to be a Friday night, and the clock read 9:00 p.m. when a group of suspected gunmen launched an attack on a filling station in the Sagbaja area of Iwo community, which falls under the Isinduku government area of Kwara. Bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀, mi ò sí ní ilé ní ọjọ́ náà. Mo wà ní ìlú kan tí wọ́n pè ní Ìjì, mo ní ilé kan bẹ̀. So ibẹ̀ ni mo wà. Bí mo ṣe ń wọlé ni mo rí kọ́ọ̀lù pé wọ́n ní wọ́n operate ní Sàbàjá ní ilé epo. Mo sáré tamọ́ra, sábọ̀ wá sí ilé. Tí màá fi dé wọn láwọn ọdẹ ti tẹ̀lé wọn lọ. Mo ní láti gbé máṣíìnì láti lọ bẹ̀. Fortunately, iná tí mo rí lórí òkè ọ̀nà rẹ̀ jìn, wọ́n ti padà yí orí òkè yẹn mọ́ mi lọ́wọ́. A sáà lépa wọn ní alẹ́ ọjọ́ yẹn, a ò rí wọn. So ọjọ́ kejì, a continue láti wá wọn lọ, àwa ọdẹ mẹ́ta, àforíkorí, àtòríbọgbó, àwa ẹ̀lẹ́gbó lọ. So ọjọ́ kejì yẹn, a notice pé a rí ojú òpó wọn níbi tí wọ́n gbà. A rí bọ́n ṣe ń fi àwọn ènìyàn wá wọlé. Bàtà wọn ti gba bàtà lẹ́sẹ̀ wọn. So bá sáà ṣe ń gbìyànjú odò tán fò àkọjá bẹ̀. A gbìyànjú títí kárí wọn. So adébì kan tí a ti rí sáàni pé wọ́n ti ya àgbàdo tó pọ̀. A wá gbogbo ibẹ̀, a kò rí wọn. Ni ebi bẹ̀rẹ̀ sí ní pa àwa náà. Ni a nídìí láti padà sí ilé. Ó jẹ́ bó ṣe rí ní ọjọ́ kejì. A lò bí ọjọ́ mẹ́ta la fi wá wọn tí a kò rí wọn. Wọ́n gbé ènìyàn mẹ́ta ní ilé epo. Ibi tí wọ́n ti ń lọ, tán ti ń gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ibẹ̀ ni wọ́n ti ṣe alápàpàdé bàbá kan tó taná nínú ilé rẹ̀. Títaná tí ó taná, wọ́n yin ìbọn fún bàbá náà ni. So àwọn mẹ́ta ni wọ́n jí gbé. Bàbá yẹn kú tó jẹ́ ọ̀nà ọba nípò. Wọ́n gbé pásítọ̀ CAC tó ló ti ń ṣe prógráàmù bí ọlọ́jọ́ 21 days kan.
so bóyá bóun náà ṣe ń bọ̀ fẹ́ wá wo ìyàwó rẹ̀ ní ibi ẹgbẹ́ ilé epo torí ìyàwó rẹ̀ ń tajà ni ó ṣe kòńgẹ́ aburú. Ọdẹ tó wà ńbẹ̀ wọ́n gbé wọ́n pè yẹn ní Kasim, so wọ́n dẹ̀ gbé máníjà ilé epo náà, àwọn tí wọ́n gbé nìyẹn sá. Àwọn méjì ni Ọlọ́run padà ṣe nígbà tí a san ransom fún wọn, ransom 5 million naira yàtọ̀ sí almost 200,000 tí wọ́n kó ní ilé epo. Èèyàn méjì ni arígbà padà. Ọdẹ ni òun. Ìgbà tí wọ́n bí àwọn tí wọ́n jọ wà tán sì sọ fún wa pé ìgbà tán bí pé ta ni ó san owó tiẹ̀, ló ní òun ò lẹ́nìkankan tí ó sanwó nǹkan sọdẹ ó ṣe ọkàn akin. À ń múra ti ṣe ọdún léyà, ọdún ìdùnnú ní gbogbo ìlú wa ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n jíyàn gbé ní Sàbàjà. Mo tiẹ̀ fẹ́ sùn lálẹ́ ẹjọ́ náà ni ó ń lọ bí aago bíi 9 lálẹ́ ni wọ́n pè mí lórí sẹ́ẹ̀tì pé tọ́ baálẹ̀ nǹkan mà ti tún dé o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ti jí àwọn 3 gbé nínú àwọn ọmọ wa. Wọ́n gbé pásítọ̀, bàbá kan àgbàlagbà ni òun náà wálé ọdún, wọ́n wá ṣe mítìn. Ìgbà tí wọ́n ń kó àwọn 3 yẹn lọ, bàbá yẹn wá yọjú lójú wíńdò pé ẹ lé o tanu o wíwo bẹ̀ tí wọ́n wo bẹ̀ báyìí wọ́n da ìbọn bo bàbá yẹn láti ojú wíńdò ni. Ká wí ká tó fọ̀, bàbá yẹn ó ti jáde láyé. Tọ́ nínú àwọn tí wọ́n wá kó lọ, ọdẹ tó ń ṣọ́ ilé epo Kasim la máa ń pè ọmọ wa ni, ọkùnrin 25 lọmọ náà, ọlọ́mọ ṣàfọ̀rún kẹ́ ọmọ yẹn. Tọ́ wọ́n wá ń pè wá wípé ká lọ mú 20 million wá. Bó la ti fẹ́ rí nílùú yìí, a ṣàpè gbogbo ayé àtọ̀tún àtòsì. Àwa ìlú náà dá owó jọ, èmi gan mo kówó lé àwọn tí wọ́n lọ lọ́wọ́ ọjọ́ náà ní orúkọ kábíyèsí mi àti gbogbo ìlú owó. A ṣàkó owó ìjọ lọ́nà kọ́nà, ó jẹ́ 5 million. Tọ́ àwa ronú wípé àwọn 3 tó kù wọ́n ń bọ̀. Àwọn 2 dé. Ẹnì kẹta dà, wọ́n ní látijọ́ táwọn ti ń lọ ní Kasim influence pé ó jẹ́ ọdẹ. Wọ́n ṣàrí gbogbo nǹkan agbára lára rẹ̀ pé ẹni tí ó máa sọ àwọn ní gbogbo ìgbà ní wọ́n ní lójú ọ̀nà ni wọ́n ti yùn ní ìbọn dànù. So àṣà struggle títí wọ́n lò tó jọ́ 10 ń bẹ̀ kó tó di pé Ọlọ́run kó àwọn 2 tó kù yọ wálé. Gbogbo wa nílùú yìí ọkàn wà balẹ̀ mọ́ rárá. Ṣùgbọ́n long run àwọn ọdẹ tí wọ́n ń káàkiri gbogbo nugbó, wọ́n rí ẹnìkan mú nínú àwọn tó ń ṣiṣẹ́ bíi, wọ́n wá mú wá sí police station wá ń bí àti Hope police station yìí. Gbogbo èèyàn wá pé lọ́nbẹ̀, ọmọ kékeré young boy. Ó wá sọ fún wọn níbẹ̀ níjọ́ ọjọ́ náà wípé àwọn kù ní area Ìjárá Ìsìn pé ọ̀gá àwọn wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá wá gáìdì ẹ̀, wọ́n wá mú lọ sí Ìjárá Ìsìn. Wọ́n sá mú àwọn 2 mọ́ àwọn tí wọ́n mú yẹn again. So gbà tí wọ́n wá mú àwọn 2 mọ́ àwọn tí wọ́n rí mú yẹn, gẹ́gẹ́ bí n tá gbọ́, komisanna pólísì ó ní kílè ó tó sú kí wọ́n kó bá wọn ní Ìlọrin bí wọ́n ti kó lọ nìyẹn. Dònídàárọ̀ ẹ̀ àgbọ̀n kankan mọ́, a gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Torí gbà táwa náà wá ṣèwádìí, wọ́n ní komisanna pólísì wípé àwọn ò rí ẹnìkan tó lè make entry wípé ẹni gan-an ó wà nínú ẹni tó wá gbé àwọn abẹ àwọn ìjọba. Àwọn tí wọ́n bìlífù púpọ̀ jù ní àwọn ọlọ́pàá láti ràn lọ́wọ́ wípé ẹgbà nǹkan tí ẹ lè fi jà. Ṣé rí àwọn ọdẹ wa ń bí ìbọn tí wọ́n ń lò àwọn náà, ìbọn pámù yọkí tó fi mí sí ni, níbọn tí àwọn olè yẹn ní lọ́wọ́, ní wọn lọ́wọ́. Tí ìjọba bá lè ran àwọn ọdẹ lọ́wọ́ kò bá dáa púpọ̀, torí pé àwọn ọdẹ tọ̀sán tòru ni wọ́n ń jáde ni wọ́n sì ń wáyé káàkiri ilẹ̀. Nígbà tí wọ́n bá wá ráyé tí ò sí nǹkan tí wọ́n fi jà, wọ́n á useless ara wọn náà ni. Kí ìjọba ràn wá lọ́wọ́, ìjòyè ká ní bí ìbọn arms tó dáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní another state. Èmi ní Ondo state ní o, Èkìtì state ní o, Ọ̀ṣun state ní o. Èmi gan mo ti wà lọ́sùn ti pẹ́ tí mo rí ìmọ̀lẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Kí wọ́n dákun kó torí tọ́lọ́n torí tànábì wa mọ̀ọ́mọ̀, kí wọ́n ṣàánú wa. Diaspora Radio International, DRI, backed on a journey to the remote community of Iwo-Ore, where an unsettling silence seemed to permeate the surroundings. The road leading to the community was in deplorable state, necessitating an hour-long motorcycle ride to reach Iwo-Ore, despite the fears stemming from previous reports of kidnappings in the area. The commitment to telling the story compelled
the journey. Ẹni tí ṣẹlẹ̀ sí Haruna ni orúkọ ẹ̀ ń jẹ́, àáfàá ni. So ọmọ bíbí ìlú Ìwó-Odò Ọ̀rẹ́ ni ní agboolé Asai. So ó jẹ́ ọmọ tí ó ní ilé kéwú ní Ìsànlú Ìsìn. So ibẹ̀ ló kọ́ ilé kéwú tó ti ń kọ́ àwọn ọmọ ní kéwú sí. Àárín Ìsànlú sí Ìjàrá ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ó kúrò lókè nígbìn ó gba ti Ìjàrá, ó ń gba Ìjàrá lọ sí Ìsànlú. Ó ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àárín ibi tí wọ́n fi hàn wá nígbà tá a lọ sí ibẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Jíjí gbé tán jí wọn gbé gbà tí ó di ọjọ́ kejì àti gbọ́ pé kí wọ́n pè. So lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ pé kí wọ́n pè, àwọn Vigilante ní ìlú wọ́n ń wá ọ̀nà bọ́n ṣe lè wá ọ̀nà àti gbà wọ́n sílẹ̀ ní ọjọ́ kejì. Tí gbogbo àwọn ìlú tó wà lágbègbè náà sì gbéra ńlẹ̀ láti ṣe akitiyan tán ní láti gbà wọ́n sílẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n wá ń táwọn ọdẹ àti àwọn Vigilante yìí tán wọ inú igbó láti lọ gbà wọ́n sílẹ̀, rírí tí àwọn ajínigbé rí àwọn ọdẹ pẹ̀lú àwọn tán fẹ́ gbà wọ́n sílẹ̀, òun ni àwọn ajínigbé yẹn ṣe ikú pa àwọn yẹn nígbà tán ti rí wípé àwọn tán ń bọ̀ yìí wọ́n fẹ́ wá gba àwọn yìí sílẹ̀. Òun ni pé nígbà tán ti rí wípé àwọn ò ní rí owó gbà lọ́wọ́ àwọn ẹni yìí. So dípò tí wọ́n fi wá lọ tí wọ́n fi rí wọn gbà lọ́wọ́ àwọn, òun ni èmi lérò pé wọ́n ṣe ṣekú pa wọ́n. Bàbá ńlá ìbànújẹ́ ni wọ́n wà débi pé kódà ipa tó ń kó nínú mọ̀lẹ́bí kò tí ì rẹ́ni tó lè kó ipa tó ń kó nínú mọ̀lẹ́bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn ó jẹ́ pé ó ń ṣe lọ́wọ́ nínú mọ̀lẹ́bí gan tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó ti kú tán ló ti gbélẹ̀. So ṣùgbọ́n àwọn ìdojúkọ wa níyì tó jẹ́ pé tá a bá sọ tó jẹ́ pé ìjọba ló lè ṣe àkóso rẹ̀, òun ló pọ̀. Àwọn ajínigbé yìí, àwọn èròjà táwa ọdẹ ní kò kójú òṣùwọ̀n tó láti bá wọn pàdé wọn torí pé irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn ó ju eléyìí tó wà lọ́wọ́ àwa lọ. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì Ọlọ́run ń gbè wá níjà ni. So àwọn nǹkan tá a nídìí fún ìrànlọ́wọ́ òun náà ni pé kí àwọn ìjọba kan fún àwa náà ní irinṣẹ́ tó jẹ́ pé a lè lò láti lè jẹ́ kí àwa náà lè kojú àwọn wọ̀nyí. A nídìí motorcycle. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń jáde gan ìlú oníkálukú òun ló ń gbéra láti ṣe ìrànlọ́wọ́ fún wa. Ẹ wo irú machine tó wà nílẹ̀ nísìnyí, ìlú ló rà fún àwọn ọdẹ ìlú lẹ̀ nípa pé tọ̀ àìbá mọ̀ báyà fi tìyẹn bá dé. So káwa náà kó mọ̀ jẹ́ pé bóyá àní mọ̀ bẹ́ẹ̀ bá ṣe rìn. Tó yẹ pé a bá ní working talking tó yẹ pé ó ń connect gbogbo àwa tá a jẹ́ elétò ààbò ìlú tó yẹ pé ìgbàkigbà tá a bá fẹ́ pera wa kò ní nídìí pé bóyá à ń sọ pé kò sí sáfíìsì kò sí kan. Ohun tó ràn wá lọ́wọ́ náà ni tó lè mú ìgbéga àti ìtẹ̀síwájú bá ètò ààbò ìlú. Sikiru Kola, a young businessman hailing from Jeba in Muru local government area of Kwara State, became a victim of the kidnapping epidemic on the night of Sunday, the 24th day of September 2023. Sikiru's life took a terrifying turn when 3 armed men stormed his residence. The assailants opened fire sporadically before invading his compound, leaving visible bullet holes in the walls of his home. Diaspora Radio International traveled to Jeba town in Kwara to investigate the circumstances surrounding Mr. Sikiru Kola's abduction. Initially, he hesitated to speak with African eyes, understandably traumatized by the ordeal. However, he eventually found the courage to recount the terrifying events. In a trembling voice, Sikiru recounted the ordeal. Ní ọjọ́ Sunday
ní bíi 10 o'clock, aago 10. So àwa wọlé, à ń retí àlejò wa láti Kano. So ìgbà tí ó ṣáà a pè é ní around 9:30, ó ní òun wà ní Kaduna, pé a ní á dà pé a lè meet up lẹ́yìn alẹ́ yìí mọ́, pé tó bá di ní àárọ̀ ọ̀la a máa wá padà wá gbé nìyẹn, àwa fẹ́ wọlé lọ sùn. Òun ṣí géètì, èmi wọlé pẹ̀lú mọ́tò tán báyìí, ó fẹ́ pa géètì dé báyìí, wọ́n start release ni, wọ́n yìnbọn àwọn kidnapper yẹn, àwọn Fulani yẹn, AK ni. So wọ́n ṣáà yìnbọn, so àwọn ọlọ́pàá tán wá náà wọ́n rí àwọn kíní empty ọjọ́ tí mo lò láti Tuesday yẹn, láti Sunday yẹn títí di Tuesday, bí nǹkan bí ọjọ́ méjì nìyẹn. Lásìkò tí wọ́n ń gbé wa lọ, wọ́n ń béèrè pé ta ni SK, a ní SK ò sí láràndì, pé ó wà ńlọrin, pé kò sí láràndì. But information tán fún wọn ni pé kán mọ check sign kan wà ní ara ẹni tí wọ́n bá ti rí pé òun ni ló máa jẹ́ SK. So ìgbà tán rí sign yẹn, wọ́n release ẹnì kejì mi. So wọ́n tiẹ̀ fẹ́ yìnbọn, so wọ́n ní kán jọ èmi náà bá bẹ̀ pé kán má pa, pé kán jẹ́ kí kó máa lọ. Wọ́n náà wá ń fìbọn dìídì ìgbọ́n gbá wa. Inú igbó náà là ń sùn because níjọ́ tí à ń lọ yẹn náà wọ́n miss ọ̀nà torí ọlọ́dẹ ń disturb wọn. Tá bá ti rí iná ọlọ́dẹ á tún lọ gba ọ̀nà míì. Ọ̀nà táwọn sì mọ̀ kọ́ ni à ń gbà. Àwọn náà ń try láti escape, so but Ọlọ́run jẹ́ kí wọ́n ṣìnà, so wọn ò ṣáà ríra wọn. Ìjọ́ Tuesday náà fẹ́ gẹ̀ẹ́tì ọ̀nà, so ibi tá a ti ń lọ láti drag mọ́ra wa lọ́wọ́ nínú ìlú village. So àwọn tí wọ́n sì ń pè tó ń fún wọn ní information, wọ́n dákọ èèyàn méjì tó ń pè wọ́n. Ọmọọṣẹ́ wọn tí a jọ wà, àwọn ń dákọ pé táwọn ò bá ti gbé mi dé ọ̀dọ̀ ọ̀gá wọn, táwọn bá rí 50 million naira àbí 100 million naira, àwọn máa fi mí kalẹ̀. But táwọn bá ti dọ́dọ̀ ọ̀gá wọn, máa lọ bí 300 million naira. When they reached our town where there were people, Sikiru decided to take matters into his own hands. He noticed that the kidnappers were receiving information from two individuals. A ti ń lọ, mo ti pé final kìnìún là ń lọ yìí, èmi mọ bíbí tá à ń lọ. Bàbá tí mo ṣáà rí pé a wọ inú ìlú kan, because wọ́n ti lálẹ́ yẹn wọ́n ti cover ojú mi. Ṣùgbọ́n tí èmi ṣáà rí pé èmi ṣáà ń fi ọgbọ́n mo fi ń yẹ kíní ojú mi díẹ̀díẹ̀ kí n máa fi mọ location ibi tí mo bá wà. So ìgbà tá a ṣáà wọ ìlú kan, mo rí àwọn ọmọ méjì, mo ní àwọn eléyìí náà ò lè rescue, àwọn náà máa sá. Wọ́n gbébọn yẹn pamọ́ sí ẹ̀gbẹ́ mi náà pé ká jọ fi guide ẹ̀ kán má fi lè rí èmi mo wà lẹ́yìn ẹni tó ń gun machine, àwọn méjì tó wà lẹ́yìn mi. Machine ti lọ dódè wọn ní location kan. Láti bí sí gbogbo tààrin yẹn ẹsẹ̀ ni, more than 24 hours. La fi rìn more than 24 hours. Kí lẹ jẹ? Kò sí nǹkan àjẹ kankan. Àwọn gan ò jẹun, wọn ò jẹ́ ká kírun, àwọn gan ò kírun. So everybody wọn náà, so àwọn ń tu ẹ̀pà lójú ọ̀nà, àwọn ń jẹ̀pà ní tiwọn. So èmi ò jẹ anything. So ìgbà tí mo sáà rescue ara mi kò ní tọ́lọ́run rescue mi. Ìgbà tẹ́ wà lórí ọ̀kadà yẹn kí ló ṣẹlẹ̀? Ìgbà tá a wà lórí ọ̀kadà yẹn, mo drag machine mọ́ wọn lọ́wọ́ sínú kòtò. So èmi ṣáà mo escape fún èmi ara tèmi. Àwọn ọlọ́dẹ wọ́n recover fóònù lọ́wọ́ wọn padà, fóònù mi àti báìkì tí wọ́n gba báìkì lọ́wọ́ wọn. Èèyàn mélòó náà mú nù wọn? Wọn ò ríyàn mú, bọ̀ wọ́n sá ẹnìkan ládàánú wọn. Wọ́n mú èèyàn mẹ́ta. Ní níjọ́ yẹn wọn ò rí wọn mú, bọ̀ níjọ́ kejì náà rí wọn mú. Àwọn sójà àtàwọn Vigilante, àwọn náà wá rescue mi, tán wá gbé mi, tán wá gbà mí. No, ìgbà tí wọ́n béèrè question tá a dá wọn lóhùn, tá a sọ pé SK kọ́ leléyìí, so wọ́n láwọn ó pa yẹn. Kò sí iṣẹ́ ọlọ́pàá, èmi ò rí iṣẹ́ ọlọ́pàá ní gbogbo tí wọ́n ṣe yìí o, torí ọlọ́pàá 0 ni, wọn ò ṣe kankan. But even gan ìgbà tí a tún jáde gan tán gan, owó tí wọ́n tún fi ń fuel lọ sí gbogbo tí wọ́n bá lọ, àwa la tún fún wọn. Wọ́n ní government ò render everything fún wọn. Wọ́n ní government ò fún àwọn ní kankan. So láti mọ fi ṣiṣẹ́, wọ́n tún demand owó lọ́wọ́ àwọn victim ni, àwọn tí wọ́n ní problem, ẹ̀ tún demand owó lọ́wọ́ wọn ni. So kò sí security ní country, especially Nigeria, Kwara state wa yìí, kò sí security kankan. Àwọn tó sì ready láti fẹ́ ṣiṣẹ́, wọn ò jẹ́ kán ṣiṣẹ́. Irú àwọn Vigilante yẹn, wọn ò fẹ́ gbé mi kalẹ̀ fáwọn sójà lálẹ́ ọjọ́ yẹn.
wọn ò fẹ́ gbé mi because everybody náà ń wá pé wọ́n fẹ́ gba ráǹkì pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn àwọn kọ́ làwọn ṣiṣẹ́ yẹn so kó dà di pé wọ́n ṣáà fẹ́ jà àṣà nìkan farabalẹ̀ tó pé ọ̀rọ̀ eléyìí láìfù ni pé kán sèfù láìfù náà kí wọ́n yìnbọn wọ́n tájẹ̀tì yẹn ni ìbọn bá àwọn èèyàn ni ìbọn yẹn wà lára gbogbo ojú omi ẹ̀ ó wà ń bẹ̀ yẹn kò sí ẹ̀mí ò balẹ̀ dé ọkàn ò balẹ̀ bọ̀ Ọlọ́run ta gbójúlé ó ní gbogbo ohun tó a fi ń sọ̀rọ̀ yìí because nínú ìrìnàjò yìí a rí i pé kì í ṣe pé mímọ̀ ṣe àánú ni because téèyàn bá ní even gan téèyàn bá láwọn fìgìláńtì ló sèfù yẹn Ọlọ́run ní nǹkan téèyàn kù téèyàn ò lò láyé ló kù so àánú Ọlọ́run ọba ni àánú Ọlọ́run ọba àmọ́dé gọ́fìmẹ̀ntì ní Kwara State kò sí gọ́fìmẹ̀ntì o kò sí ọlọ́pàá ọ̀sẹ̀ kan fìgìláńtì ni o ẹni tí wọ́n béèrè oko kán tó tẹ̀lé wa lọ kínní mọ́tò wọn tún takú sójú ọ̀nà gan àwa la tó ra mọ́tò yẹn ọlọ́pàá àwọn ò sí kankan o ọlọ́pàá ò sí kankan fìgìláńtì gangan kan dákun àwọn tó lè ràn wá lọ́wọ́ nù Abíọ́lá náà ti sọ ó ní tó bá padà yá á padà dìde ìlú náà ni yóò padà dìde wọ́n padà jà fúnra wọn àwọn fìgìláńtì yẹn náà ń ṣiṣẹ́ even ní mòrò wa yìí nǹkan kan ṣẹlẹ̀ mòrò wa yìí wọ́n fún wọn ní mọ́tò ní mòrò láti fáwọn fìgìláńtì wọn ò kó kalẹ̀ fáwọn fìgìláńtì fúnra wọn lọ fi ń kó mọ́ọ̀tì wọ́n fi ń kó kòkì fún ìyàwó wọn ni láwọn chairman local government ní mòrò gangan ni ọ̀rọ̀ yìí ẹ bá dé mòrò ẹ lọ sí mòrò ẹ lọ síwádìí ṣe àwọn mọ́tò méjì tí Abrahamu Abrazak gbé kalẹ̀ fún wọn pé kán máa fi ṣiṣẹ́ chairman local government ìyàwó rẹ̀ ní lọ fi ń kó kòkì fún kòkì wọn tún kọ́lá yìí wọ́n tún tẹ́tí àwọn fìgìláńtì pé àwọn ràn wọn lọ sẹ́wọ̀n so kọ́ wọ́n tún nà wọ́n kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀. Ọjọ́ Sunday ni which is on 24 September 2023 so èmi àti ọ̀gá mi so a jáde lọ sí ìgboro torí èédú là ń ṣe so exporter ni wá so àwa ń dúró de ẹnìkan tó fẹ́ wá bá wa ṣiṣẹ́ láti Kano so ìgbà tí ọ̀gá mi ṣàpè ẹni yẹn so ẹni yẹn wá ní òun ti dé Kaduna so ọ̀gá mi wá sọ pé Kaduna yẹn pé ó ti jìnnà jù pé a ní lè dúró dè yín pé ilẹ̀ ti ṣú a ní lè dúró so kò sá pẹ́ ìgbà tán ti kọ̀ a sá wálé bá ṣe dé níbi around 10 yẹn ní around 10 ní alẹ́ so bí mo ṣáà ṣe fẹ́ ṣí gate torí èmi mo bá wọn ṣí gate tí tá bá ti dé so wọ́n ṣáà fún mi ní kọ́kọ́rọ́ wọ́n ṣáà ṣí gate so wọ́n ṣáà wọlé bí ọ̀gá mi ló wọlé o wọ́n ṣe wọlé pẹ̀lú mọ́tò yẹn kémi ti gate báyìí mo gbọ́ ohùn ìbọn ni àwọn míì mọ̀ wọ́n tó èèyàn mẹ́ta ṣáà ni wọ́n ṣáà ṣe wọlé wọ́n pọ́ìntì ìbọn sí ibi tí lẹ́yìn tán ti yìnbọn yẹn èmi ṣáà sá wá síbi tí mọ́tò wà so wọ́n ṣáà pọ́ìntì ìbọn sí ọ̀dọ̀ ibi tí ọ̀gá mi wà wọ́n sì pọ́ìntì ìbọn sí èmi náà so wọ́n sì pọ́ìntì ìbọn báyìí wọ́n sì bẹ̀rẹ̀ sí ná àwa méjèèjì jáde nínú compound yẹn wọ́n ṣáà ń béèrè pé ta ni SK so àwa méjì ṣáà sọ pé à ń bá SK ṣiṣẹ́ ni pé a mọ èèyàn tó ń jẹ́ SK pé Ìlọrin ni SK wà Ìlọrin ni SK wà so wọ́n ṣáà sọ pé Ìlọrin pé àwa méjèèjì à ń bá SK ṣiṣẹ́ ni so níbi tí wọ́n ti gbé wa jòkó yẹn wọ́n ṣáà kọ́kọ́ fọwọ́ kan ibi imú ẹnìkan nínú wa so wọ́n tún gbé wa dìde wọ́n ṣáà ní tá bá sòótọ́ pé àwọn pa wá a ṣáà ní pé à ń bá SK ṣiṣẹ́ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ń gbé wa rìn nínú igbó nìyẹn wọ́n ṣáà ń gbé wa rìn more than ká sọ pé bíi 3 hours à ń rìn nínú igbó so ìgbà tí a wá débì kan kódà wọ́n ti ń sọ pé kí wọ́n pa èmi so wọ́n ṣáà ìkan nínú wọn ṣáà sọ pé rárá pé ká ṣáà mọ́ lọ so ìgbà tá a ṣáà débì kan wọ́n ṣáà gbé wa jòkó sí ibẹ̀ níbi ọ̀nà Bachita wọn so wá wọ́n ṣáà nàbọ́n sí wa pé káwa méjèèjì ká dojú bolẹ̀ ká ṣe báyìí so a ṣáà ṣe bẹ́ẹ̀
so mo ṣáà sápamọ́ síbi ẹ̀yìn ọ̀gá mi pé mo ṣáà ń dì wọ́n mú pé kán dákun pé torí ìdíwé bọ́n ṣe so èèyàn méjì nínú wọn wọ́n ṣáà kúrò níbi ibẹ̀ yẹn wọ́n jáde lọ sí inú igbó nínú èèyàn mẹ́ta méjì gbébọn ẹyọ̀kan gbé àdá so nínú wọn ìkan àwọn méjèèjì wọ́n ṣáà lọ eléyìí tó wá jẹ́ nínú wọn òun náà gbé ìbọn ó ṣáà fi sí ibi tá a wà so méjì ṣáà lọ ìgbà tí méjì lọ kò pẹ́ ni wọ́n dé padà ìgbà tán dé wọ́n ṣáà tún bí kò ju bá bí 20 minutes lọ tán ṣáà fi lọ tán fi dé so ìgbà tán dé wọ́n ṣáà tún wá wo bí imú ẹnì kejì mi tó jẹ́ ọ̀gá mi wọ́n ṣáà pọ́ìntì ibi imú rẹ̀ wọ́n ṣáà sọ Haúsá pé òun ni wọ́n ṣáà tún sọ àwọn èdè wọn yẹn èdè Haúsá yẹn náà ni wọ́n ṣáà ń sọ Haúsá nìkan ni àbí wọ́n ṣáà wọ́n sọ papọ̀ mọ́ Fúlàní náà ni but Fúlàní ni wọ́n so wọ́n ṣáà wo bí imú rẹ̀ wọ́n ní òun náà ni òun ni so wọ́n wá ní pé ká dìde wọ́n wá ní pé wọ́n á ní tọ̀ mọ́tò àwọn ti dé wọ́n ní mọ́tò àwọn ti dé pé tí ó mọ̀ gbé ẹni lọ pé SK gangan ni pé tí ó mọ̀ gbé lọ so wọ́n ṣáà ní pé èmi pé ìkan nínú wọn ṣáà sọ pé àbí káwọn pa mí nísìnyí mo ṣáà tún bẹ̀bẹ̀ pé ọ̀gá mi náà mo ṣáà sápamọ́ sẹ́yìn ọ̀gá mi ẹ dákun ẹ má jẹ́ n pa mí mo ṣáà sọ bẹ́ẹ̀ so kò ṣáà pẹ́ ìkan wá ṣáà ní rárá pé kán fi mí lẹ̀ pé kí n máa lọ wọ́n ṣáà tan tọ́ọ̀ṣì pé kí n gba inú igbó yìí pé kí n máa gbà á lọ so ìgbà tí mo tún lọ wọ́n tún pè mí padà wọ́n ṣáà tún chẹ́ẹ̀kì mi wọ́n ti gba àwọn fóònù mi wọ́n ti gba gbogbo nǹkan tó ṣáà wà lápò mi kódà kọ́kọ́rọ́ gan tí a fi ń ṣí géètì gan gbogbo ẹ ti jábọ́ sí inú igbó ṣáà sọ pé wọ́n ṣáà ń gbé ṣé kò sí ẹ̀kan lápò mi mọ́ kódà mo tún ṣí ṣòkòtò mi tán mo ṣáà ṣí fún wọn wọ́n ṣáà wò wọ́n ṣáà ní ó yá kí n gba ibí pé kí n máa lọ pé n gbọ́dọ̀ wo ẹ̀yìn mọ́ ni mo ṣáà fi rìn padà wá sí ilé so ibi tí òye ṣáà wà ni mo ṣáà ń following mọ́ ọ̀nà yẹn bọ̀ ibi tí òye ṣáà wà mo ṣáà ń tọ inú igbó yẹn bọ̀ wá títí tí mo fi délé kò sí security kankan everybody ò save nísìnyí o kí ìjọba kan ràn wá lọ́wọ́ everywhere ò save kára sọ pé a ti wà láàrin àwọn ọ̀tá kódà ibi tí ẹ wo a save ní anywhere a save àwọn ọlọ́dẹ ló lè dáàbò bò wá o àwọn ọlọ́dẹ ni o torí àwọn ọlọ́dẹ àwọn náà lè secure wa dáadáa àwọn náà máa lè secure wa torí àwọn sì ní èèyàn tá a lè bá sọ̀rọ̀ pé kán bá wa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ kán empower àwọn ọlọ́dẹ kán fún wọn ní àwọn ìbọn tó wà òkè tó dáa torí àwọn ìbọn tán ń gbé tán fi ń ṣiṣẹ́ yẹn kì í ṣe ìbọn tó Fúlàní wọ́n ń gbé AK-47 wá bá wa nílé àwọn ọlọ́dẹ wọ́n sì ń gbé àwọn ìbọn tí ó ṣakabùlà tí ò ẹ rí i pé ó yàtọ̀ síra wọn kán empower wọn kán fún wọn ní mọ́tò kán fún wọn ní machine tán máa fi káàkiri nínú igbó àti mọ́tò patrol so kán fún wọn ní nǹkan tí wọ́n máa fi ṣiṣẹ́ mo sì sọ pé tán bá rí ìbọn gidi tó wà òkè àti mọ́tò àti machine wọ́n máa ṣiṣẹ́. Around 10 o'clock ọmọ yẹn wálé ìyàwó ẹ̀ wá pè mí pé bàbá ẹ má bọ̀ wá o wọ́n yìnbọn o wọ́n wọ́ Síkírù jáde nínú mọ́tò ìgbà tí gbà ó ṣàwò ìlú wo lẹ wà èmi kọ́ ẹ̀kọ́ rò pé lọ́ọ̀rin ni wọ́n wá ní jẹ́bà òdìdí jẹ́bà wọn nìyẹn so later àwọn àbúrò rẹ̀ wá ń sunkún bí gbọ́dọ̀ pé wọ́n ti pààyàn ẹ̀sùn kájọ dọ̀hún tòmọ̀ èmi náà dọ̀hún mo rí bẹ́ẹ̀ mo wọlé mo rí kí ló dé àwọn ọ̀dà wọ́n ti wọ́n wọ lọ so from there ọlọ́dẹ tilẹ̀ yìí tí mo bá wà ló ń dúró de ọlọ́dẹ ṣáájú àti pàkó àwọn ọjọ́ wọgbó lọ so ọlọ́dẹ ṣáájú dìde àti pàkó definitely wọ́n sì lọ ní kábí tó 12 wọ́n wọgbó lọ wọ́n tún dé lára
4:30 wọ́n wá bá mi lé so wọ́n ní wọ́n ti ju ẹnìkan lẹ̀ wọ́n ti ju ẹnìkan lẹ̀ tani wọ́n ju wọ́n ní Flema kódà tí wọ́n bá ní kí gbogbo àwọn fìjìláńtì kó mórílẹ̀-èdè yìí lọ́wọ́ kó gbàgbé ọlọ́pàá kò ṣiṣẹ́ ní ọlọ́pàá ṣiṣẹ́ kọ́bọ̀ lẹ́kùn tó gbowó lọ́wọ́ rẹ̀ ìjẹkújẹ ti borílẹ̀-èdè jẹ́ tí wọ́n bá dá gbogbo ọlọ́pàá Nàìjíríà dúró kí wọ́n dá wọn dúró wọn ò ṣiṣẹ́ kan tí wọ́n ń ṣe fórílẹ̀-èdè láti gbowó nìkan ni wọ́n mọ̀ wọ́n béèrè owó wọ́n tíráàkì fóònù wọ́n ṣe gbá wọ́n ṣàwo inú ọmọ mi kan tó jẹ́ mọ́níjà ọmọ ìtẹ́lẹ̀ wọ́n rántí pé ọmọ ìtì buwá bíbá yìí bó ti jẹ́rìí ọmọ tí wọ́n bá jí mi lójú orun kó ṣe tádùn àgbà lè sí tádùn àgbà bá débi kan yóò ti kílẹ̀ alẹ̀ lẹ́yìn lẹ́yìn máa gbọ́ pé tó ti san bọ́kà pé ọmọ bá dẹ̀ píkì kọ́ lọ́wọ́ kan mo dé police station wọ́n béèrè owó gbá owó àwọn kòkò bàbá àṣàṣùn owó màá yẹn wọ́n sọ fún mi pé more than 50,000 20,000 owó ni wọ́n fi tíráàkì fóònù 20,000 wọ́n fi ṣe owó kíní kan wọ́n sá káwó yẹn ó ti lé 50,000 owó tẹ béèrè lọ́wọ́ mi wọ́n fi mi lákàntì náà bàtí màá sẹ́ndì owó sí kọ́bọ̀ mi ò ní sẹ́ndì ẹ ti gba 50,000 ẹ tún wá béèrè owó lọ́wọ́ mi ẹ̀gbọ́n màmá ọmọ yìí ó tún wá láti dèràn èmi ti kó police station wọ́n tún wá béèrè owó lọ́wọ́ rẹ̀ ìyẹn wá bá mi lé pé owó báyìí báyìí wọ́n béèrè kó ń lọ kílẹ̀ rẹ̀ má fọ́n kọ́bọ̀ tí wọ́n bá níta ló ní kọ́ má fọ́n kọ́bọ̀ pé bàbá ẹ̀sìkè ní kọ́ má fọ́n ní kọ́bọ̀ wọ́n ti sanwó yẹn so àdẹ̀ ní sanwó mi mà ok wọ́n lọ lọrin lánàá nísìn ẹ lọ sàárẹ̀ ẹ lọ kí ni tálíkà fẹ́ jẹ nínú gọ́ọ̀mẹ̀ntì náà gbogbo tí wọ́n ná àwa la náà mọ́tò tún takú sí lọrin ẹ mọ̀ pé mọ́tò yóò gbádùn lẹ́gbẹ́ mọ́tò já náà federal government fún wọn lówó maintenance ni tí kéèsì báyìí bá ṣẹlẹ̀ tí federal government fún wọn lówó tí wọ́n lè mọ náà ni. mi ò jẹun mi ò lè mú mi ò lè sùn pé first born mi lọ́kùnrin ni ló ní problem yìí náà ẹ̀yin mi ni náà ló lànà tẹ́ wá ń gbó lọ́wọ́ àwọn èèyàn tẹ́ sì mọ̀ pé problem ni kí ni àǹfààní gọ́ọ̀mẹ̀ntì àwa náà kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fún mẹ̀kúnnù tẹ́ bá ṣàánú Ọlọ́run tí mo rí gbàdúrà ọmọ yẹn. The terror in Alalubosa on the morning of Wednesday, the 27th day of September 2023 at about 6 a.m. Diaspora Radio International received a distressing call reporting that suspected Fulani headsmen had launched an attack on the community of Alalubosa. This incident had occurred the previous night at about 10 p.m. following Okolowo in the Asa local government area of Kwara State. Ní Alalubosa ní àná ní aago mẹ́wàá so èmi wà ní ọ̀dọ̀ dádì mi tí a jọ sọ̀rọ̀ pẹ̀lú àbúrò mi so dájọ́ ń sọ̀rọ̀ ṣáìdé la rí náà ṣe dènà àti lápá àwọn so wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn gan serious so àwọn ẹni tí ó wà ní tàtàn jòkó wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sí wọn nínú ìbọn márùn mẹ́ta ẹnìkan padà kú nínú àwọn tó kú Atrocities ẹni ti kú báyìí so ẹni tí ó yíwọ àwọn méjì tó wà ní hospital sẹmíyá ọjọ́ obìnrin ẹnì kejì ni ó jẹ́ Abdullahi awẹ so èmi náà gbà tí mo wà lọ́dọ̀ àwa tí mo rí tí ìgbà ń dún èmi náà rí ní ọ̀dọ̀ bàbá nínú ilé tí mo yọ síta mo tí ìgbà ti ń dún èmi náà jáde síta ní fásitì tí n pé kí n escape ara mi pé kí n máa lọ bẹ́ẹ̀ wọ́n yin straight bullet fẹ́mi náà so ibi tí ìgbà yẹn ti bá ló lè bà mí nì. so ibi tí ìgbà yẹn ti bà mí rè fẹ́mi náà rí escape ní ọgbà ẹ̀kúnlé jáde tí mo fi ibi sá lọ so àjùmọ̀ lọ bá brọ́dà mi níbi ilé tí wọ́n náà pé tọ̀ àwọn àkàndídé o tí wọ́n ti ń pa everybody lọ o wọ́n ti ìbá fèmí náà á mú fóònù wọn àwọn aláyẹn ti fi alápá wọn pè wọn ní aago mẹ́wàá èmi ní kílì tí ṣẹlẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí pè wọn bọ́ ní àwọn aláwọn ń bọ̀ rí wọn níjọ́ yẹn wọ́n tún pe headquarter náà the same thing ni wọ́n ń sọ fún wa àárí wọn títí tí kìnìún fi lọ àwọn Vigilante la wá pé nígbà táwọn ti retí àwọn ọlọ́pàá tí mo wá àwọn Vigilante la wá pé ọlọ́sìn ni wọ́n fast tí mo ṣe ní ìkànnì sẹ́yìn náà wọ́n fast náà fi ríbi dé ọlọ́sìn ni wọ́n bá wọn
so inú àwọn tí wọ́n rẹ́ nìkan mú wọ́n rẹ́ nìkan panu wọn ẹ̀ tí wọ́n pa wọn rèé àwọn tó wá sí nígbà tí mo kọ́ wọ̀ ní ojú wíńdò tí wò wọ́n nígbà tí wọ́n yìnbọn sí àwọn tó wà ń ta mo rí pé àwọn 4 ni wọ́n ó tó 30 minutes tí wọ́n fi release AK-47 máa gbé wá tí wọ́n yìnbọn tààrà sánsan so àwọn tó jáde lọ́wọ́ ni máa fèsì ara wọn wọ́n sì rí ẹnìkan mú àwọn ará bíi wọ́n rí ẹnìkan pa ń bẹ́ so ààrẹ ọlọ́pàá ń gbà yẹn ní àárọ̀ ìtàn ọlọ́pàá dé aago 10 wọn tó dé láàárọ̀ yìí àná la pè wọn láago 10 àná tí ṣẹlẹ̀ immediately aago 10 alẹ́ àná la pè wọn so ìgbà tó di láàárọ̀ yìí aago 10 àárọ̀ yìí wọn tó dé bọ̀ wọ́n gbé màmí mi wọ́n rí wọn gbé lọ bọ̀ ọlọ́run náà fìdí láti rí wọn gbà padà pẹ̀lú àtìlẹ́yìn àwọn Vigilante. bẹ́ẹ̀ ni wọ́n rí wọn gbà padà torí àwọn kìnnìún fìdí láti try wọ́n sì good ọlọ́ba kọ́ba wa ràn án lọ́wọ́ sí ẹni tí wọ́n pa níbi tó jòkó sí wọ́n yìnbọn sí lè wọ́n pa sí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n dákun tí wọ́n bá rọ àwọn Vigilante ní tí wọ́n bá help wọn tí wọ́n bá wa kóbọ̀ fún wọn àti mọ́tò tí mọ̀mọ́ fi rin torí ọlá wọn la jẹ ọlọ́pàá òwúlò fún wa mọ́ ọlọ́pàá òwúlò fún wa mọ́ ibi tá a bá dé yìí àrífà níjọ àrífà ní ọlọ́pàá kankan ká bẹ́tà káńsọ̀ ọlọ́pàá gan bẹ́tà tó tí ọba sáà Vigilante ni wọ́n ṣe jù báyìí lọ ọlọ́ mẹ́rin mi tó lè sùn. Mohammed Jamiu Hussein, a member of the anti-robbery vigilante group in Kwara State, recounted the event when they received a distress call at approximately 10:30 p.m. reporting the presence of kidnappers in the Alalubosa community. So ní gbèsè aago 10 ọkọjá ìṣẹ́jú méjì ni a rí kọ́ láti ìlú Alalubosa àwa wà ní Okolowo ní ọ́fíìsì wa lókolówó ni wọ́n pè wá pé àwọn kidnappers tó ti wọ ìlú Alalubosa so bí ẹni yẹn sì gbà pé kì í ṣe ẹni tí mo lè pè padà torí ìmọ̀ dèdè bí condition yẹn ti wà ibi tó wà fún kò ṣàṣàrè pé àwọn colleagues mi bí àwọn bíi 6 àsáré à ń sáré à ń tiẹ̀ kọ́kọ́ wá mọ́ṣíìnì káàkiri pé bó la ti fẹ́ rí mọ́ṣíìnì torí kò sí nǹkan gùn afẹ́ sáré dé Ayélabó afẹ́ sáré dé Ayélabó kí a tó rí àwọn ọlọ́kadà kan bí nọ́mbà ọlọ́kadà kan ṣe lọ́nu ẹ̀sìn ní kọ́ wá nìyẹn ààrẹ nìkan àpè náà tóun náà ní machine ìyẹn ibẹ̀ ni wọ́n ti wá píìkì wa láwa márùn-ún tá à ń rìn bọ̀ tẹ́lẹ̀ ní aago 10 ọkọjá ni wọ́n pè wá kó ká tó débẹ̀ yẹn bí aago 11 ní súnmọ́ ẹ̀mẹ́pà à ń bọ̀ à ń sáré bọ̀ ni kò sí nǹkan àgùntà à ń gbé bọ̀ wá àti fẹ́ẹ́ débi bíríìjì yẹn àti súnmọ́ bíríìjì wọ́n tún pàdé wa ìgbà tí wọ́n pàdé wa a gbéra láti máa bọ̀ wá sí ìlú Alalubosa àtàdé afẹ́wọ̀lú tán a páàkì machine gbogbo a fi surround tá a surround ó bọ́ sígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ move láti pé wọ́n lọ mọ̀ pé iná machine tí wọ́n ti rí lọ́ọ̀kan mọ̀ pé àwọn tó máa ń ṣe aburú yẹn àwọn náà máa ń fókọ̀sì iná machine tí wọ́n ti rí lọ́ọ̀kan wọ́n ti pẹ́ra wọn táwọn náà ti ń lọ bá a ṣe dé táwọn náà surround káàkiri àwọn tí wọ́n wá àwọn 6 ni wọ́n àmọ́ àwọn 5 ni wọ́n wọ̀lú gbogbo àwọn 5 ni àwa rí àwọn 5 tá a rí àwọn 4 gbà lẹ́yìn ẹnìkan ló wá ń lọ òun ń dá lọ lẹ́gbẹ̀ẹ́ ibi ẹ̀bẹ̀ fáwọn náà àti pínra wa so ìbọn tí wọ́n gbé dání ìbọn yẹn wọ́n yìnbọn kọ́lá wọ́n yìnbọn dáadáa AK-47 wọ́n gbé wa wọ́n yìnbọn sí wa tọ ọlọ́run kádàrá bí àwọn 4 ṣe gbà lẹ́yìn tó ń gba ẹgbẹ́ lọ láti gbá eléyìí nìkan ni òun dá wà bá a sì yìn sí ni bá yìn sí dá yìn sí bá a sáré sí ni. lérí ètò ààbò nípínlẹ̀ Kwara nǹkan tó pọ̀ púpọ̀ ni so tiẹ̀ àmọ́ àìmọye gẹ́gẹ́ bí ibi tí mo wà lónìí báyìí nísìnyí nípínlẹ̀ Moro ẹ rí i pé ní Bòdè Sádú ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ báyìí tó gbé wa dé báyìí lónìí láti wá wo àwọn èèyàn wa tán wà ní ibi báyìí lérí ètò ààbò yìí náà ni
ẹ bá rí ìyá ìpínlẹ̀ nujó ní ìjìyàn gbé púpọ̀ yẹn gan kọ́lá níjẹta àwọn ọmọ gan wọ́n ẹ̀sẹ̀ darí inú gbódé báyìí ni mo fi wá wò wọ́n lónìí báyìí tó ti tọ̀ bí tí wọ́n ń lọ nípínlẹ̀ Kwara nù ní púpọ̀ àmọ́ a kí gómìnà wa ọlọ́lá jùlọ a kí wọn púpọ̀ wọn kú akitiyan tó pé níbi ètò ààbò Ọlọ́run nìkan ní máa ń ṣe gbogbo nǹkan tán níwọ̀n bá wọn ṣe bàtẹ̀ sọ yìí pé ó sì kù díẹ̀ náà tó pé gbogbo àwọn nǹkan tó jẹ́ létòlétò tó lè jẹ́ kí nǹkan máa yá ẹ wo orú kan bíi jẹrin nísìn tí wọ́n náà jiyàn gbé tán sáré pé àwọn focus tán sáré lọ síbẹ̀ òmíì gan níjẹba tí wọ́n jí wọn gbé wọ́n sáré ṣe kíni pàpàpàpà onímọ̀síìnì onímọ́tò eré eléré ẹ̀sìn képo tí gbogbo ẹ̀ náà tó pé pùpùpùpù náà fi dé ọ̀hún a sì dúpẹ́ fọlọ́run pé wọ́n rí àwọn ènìyàn wọ́n rí wọn gbálẹ̀ àròpẹ́ náà nù bẹ́ẹ̀ tí kọ́tà kan ti pé gómìnà wa náà tó pé lérí tẹ́ béèrè náà pé bó o ní ọ̀rọ̀ ètò ààbò iṣẹ́ kìí ṣe kéré mi o gbọ́n tí máa ń pè nu lọ́tún lọ́sì láti ní pétọ̀ wàhálà ṣẹlẹ̀ mí báyìí wọ́n ti jíyàn gbé wọ́n ti ṣe gbá bá ṣe kóra wa sí inú ìgbẹ́ àti nínú igbó náà nù pẹ̀lú ní ti jẹ́ dúkìá wa ẹni ó ní mọ́sínì ẹni ó ní mọ́tò pọ̀lọpọ̀lọpọ̀ ẹlòmíì gan gbogbo àwọn nǹkan rẹ̀ yìí níbi tó mi lálàsí sínú kọ́lá ń jó ní táwọn ọmọ wa ń lọ tán jí àwọn méjì kan gbé tí wọ́n lọ síbẹ̀ ibẹ̀ ni mọ́tò kan tiẹ̀ nọ́ọ̀kì ẹ́ńjìnì tó nọ́ọ̀kì ẹ̀ sí tó pé tọ̀ Ọlọ́run ni ó bá wa tún yìí hùn sí báwọn àwátì sí ẹgbẹ́ kan ni tọ̀ bó la wa fẹ́ ṣe àwa la fẹ́ tún ìlú bàbá wa ṣe òun náà ló bí tí a fi wò pé tọ̀ àti ọyọ wọn fún wa nìkan àti wọn fún wa nìkan ìlú yóò ní bàjẹ́ náà ni bẹ́ẹ̀ abẹ gọ́ọ̀mẹ̀ntì gbogbo ọ̀nà táwa fi lè gbé gbà bó jẹ́ pé àwọn ọ̀fan tó ti jẹ́ lókà tóun náà wà òkè tó jẹ́ pé ní ó fi ran àwọn boys wa lọ́wọ́ láti jẹ́ pé ètò ààbò òun kó má mẹ́hẹ̀ sótìyé ní tí ń bẹ lọ́wọ́ wọn ó ju tiwa lọ àmọ́ torí pé inú kankan tó lọ ní àwa náà fi ń ṣe òun lọ́lọ́ fi láàrin wọn borí. 10 o'clock la débẹ̀ wàhálà sì débẹ̀ a sọ̀víọ̀ lé yẹn a ní a rí ojú ọ̀tá lára lé rẹ̀ wọ́n á ní bóun náà ṣe gbégbá wọ́n á ní ọ̀nà bíbá yẹn ní ọ̀nà ẹ̀ǹkúlé ilé rẹ̀ náà lọ mà ẹ jẹ́ ká lọ lè pàdé wọn lọ́nà vasta wàhálà sì débẹ̀ a ṣe pàdé pẹ̀lú wọn ní power line láti máa lọ sí vasta àpàdé ńgbà tí ilẹ̀ rọ tán wọ́n sọ p rẹ̀ kalẹ́lẹ̀ ibẹ̀ la wà títí nǹkan bíi 5:36 to 6 àfi wá kúrò ń bẹ àwọn ní wọ́n pè wá pé wọ́n ti rí p rẹ̀ pé ó ti sá wálé o àwa dá padà wá àwa lọ lè pìkẹ̀ wá pé kó ló ṣẹlẹ̀ wá fi pọ́ìntì ibi tí wọ́n wà gangan wá ó ní kódà òun wò wá gbogbo bá a ṣe débẹ̀ tílẹ̀ fi dàrú kó tó di kan wọ́n á release ìgbà tí wọ́n á rí pé nǹkan yẹn ti ju agbára àwọn lọ irinṣẹ́ sì ń bọ̀lẹ̀ wọn AK méjì ló wà lọ́wọ́ wọn àwọn boys mẹ́ta náà sì wá bẹ́ẹ̀ Fulani sì ní gbogbo wọn so pẹ̀lú ìyẹn dájọ́ lọ́ǹtà nábì àsìkò sísẹ̀ yẹn níjọ́ yẹn àwọn nọ́mbà kọ̀ọ̀kan tá à ń tíráàkì ó fún wa ní good information láti di pé a get ẹ̀ ní ọjọ́ òru Monday mọ́júmọ́ Tuesday Ọlọ́run sì jẹ́ ká rí. SP Okasanmi Ajayi, the spokesperson for the Kwara State Police Command, shared insight with Diaspora Radio International regarding the security situation in the state and the progress made, particularly in addressing kidnapping and other crimes. Kwara State is a state of unrest, like we all know, and this issue of kidnapping and other criminality that is happening is not peculiar to Kwara State alone. It's something that has been happening around Nigeria, and the police as an institution have been trying our best to ensure that we minimize it, we keep it at a very minimum level, even if we can't eradicate it completely. I would like to tell you, especially in Kwara State, we've been doing a lot, and of course we've been having issues also. We've been having kidnappings, once in a while here and there, and particularly in the Kwara South that you're talking about. We know the proximity of Kwara South and other state boundaries like neighboring states like Kogi, Ekiti, Osun. All those states have their own, and if you see the terrain around that area, we have a very large forest that leads from that Kwara South through Ifelodun,
to as far as Zamfara and even Kebbi, that these people have a lot of time to move from one point to the other, and we've been trying our best to ensure we keep them at bay. But I can also tell you that our research also has indicated some time that some of the local communities, some of the citizens of some or indigenous of some community, work together with all these bad people to come around, pick somebody and dash into the bush, giving us a lot of work to do. And thank God we've been working and in collaboration of members of the public around the areas and vigilantes and hunters who know the terrain very well. So that is why we are even doing the little we can do, and I can tell you that even the people themselves know that the Kwara State Police Command and other security agencies are doing their best to keep all this and others at bay. But like I said, there is no way this issue of crime can be completely eradicated. Once in a while we'll be having them, especially when we don't have all we need to do our policing assignments, and we are just making maximum use of the little we have, though the government is trying both at the state level and at the federal level, and the people themselves are also trying, contributing their little goodwill to ensure that we do our work, but we still need a lot of logistics to help us do all this. Number one of what we needed most now is strength. We need policemen. We've recruited for the last about 2 or 3 years, and every day people keep retiring, people keep dying, and the cost of the duties on getting capacitated as a result of the hazardous kind of work that we do. So all this militates against our optimum performance. But with the little we have, like I said earlier, we are doing a lot. We have arrested a lot of kidnappers. We have rescued victims. Some families, against the suggestion or advice of the police, have gone ahead to pay some money that we tell them not to pay. But we can also understand that people who have their people in captivity will not have, they'll be afraid that maybe harm can come, upon their head. Because of that, they will go ahead and give money. But what we do is we do everything possible to ensure that we rescue all these kidnappers. For example, the one that happened about 3 days ago, about 3 or 4 days ago, the one in Jeba, where one young man was kidnapped with another person. We rescued that person, the first one, that very day, and the main suspect was taken away. But with the help of other security agencies, the 3 of them were, the guy they were intercepted, they abandoned the victim, ran away, but eventually we arrested the 3 suspects, so they are with us now, and so many others that we have done. It is not peculiar to Kwara State, like I said, but we are always getting too amplified because of the fact that this type of crimes are alien to Kwara before now. But it is just a thing that is coming from, anytime water is poured on the head, if you get to the eye, we definitely get down. So it's something we are just experiencing as an integral part of the country. There's nothing like that. We know crime happens everywhere, and as long as there is free movement, as in what I mean is there is freedom of movement. Anybody can come and wants to try his hand, even in crime. That is why we always tell people we are ready for you. If you come here with any dirty mind or any inclination to commit crime, when you'll be arrested and you get prosecuted. So for someone to believe that they are coming from other states to come and settle here in Kwara, I'm not sure it is true. But the fact again is that Kwara State is fast developing. You cannot compare Kwara of today with the Kwara we have about 10 or 15 years ago. So definitely a situation where there is development, it will begin to evolve with all manners of people. So some criminals it's possible some criminals have relocated here, not to come and do crime, but maybe they have the freedom to come, since we have the freedom of movement in the state and freedom to stay anywhere you want to go. Our own is to ensure that whether you are a criminal or not, our duty is to ensure that the state is secure, and anybody we identify to be a criminal will be arrested and prosecuted. There are so many things attached to situations like that. For example, location of the incident or the scene of the incident. Like when they called, for example, I'm hearing the name for the first time, Alalubosa. So it takes some time before we were able to
identify the place to be around the Alakpa division where, busy, going around within the law. Since they say it was in the Lorry Metro where, we started calling depots within, and all of them were, nobody claimed to until very late or late this morning. They were told that the Alalubosa area is around Alakpa. And by the time we call Alakpa, the DPO, Alakpa division is not too close to that scene. So it will take some time before they get there. So maybe that was why, normally when you are under stress, one thing people don't really understand is that when you are under stress, for example, an armed robber comes to your house now, they might not stay more than 10 minutes, but to you to look as if they have stayed 2 hours. So if they are claiming that people didn't come until one time or the other, yes, it is possible, but we have reasons for doing that. Number one, like I said, that area is not too known to us. We don't know the name. It's possible we know the location, but the name being mentioned could be very, very difficult for us, because most of the DPOs we call claim not to know that place, but the Commissioner of Police gave them that they must look wherever the location is to ensure that these people are counted. And by the time they go there, it was very early in the morning, and that's what happened. And we all know also, apart from the terrain, the road, I don't know how the road is, but what I know is that sometimes road network can be very can be an hindrance to fast response. Issue of logistics on the side of the police too, like the DPO, according to what they said, that there is no too good vehicle that can move as fast as the case might warrant from that division to the location. That's another one. And